lala ilo Mikey eti o da mi loju na ni wi pe olori re ni eni ti won da oko anabi legbe re ti o si yunbo anabi wa sallallahu alaihi wasallam ogo lori re tin be lai era kun yunbo anabi wa muhammad sallallahu alaihi wasallam eni ti o tun fe lekun ni ori re bo ba ti fe ko to be na ni ki asalatu re se to pe sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam akoko na gugu eyin ba mi ti enbe ni okan eda ko ja sun siwaju ka waju ku siwaju yi gugu eni olodun ba ni ko ti ju olodun mo mi lara to joko siwaju o di eni waju nu aye nu amen ke nse tori owo ti won gba lowo yin a fe sun yin siwaju nu aye masha allah ali eyo wa bere lati keyan koko gbe body re sibi to da ehe eje ajoko joko eni to fe gbo oro olodun masha allah kore alaji wa ti won joko si iwaju waju nbe won o da mi loju pe eni fe yin ehe eya gugu eni mo mi pata eje ajoko ti ra wa ki egbe wa ko kanra won masha allah ali masha allah ogwa wa ya albaika ta nbe loke yi ko ni baje fun yin amen yo mo da fun yin si amen oba to ni ke farabale fun olodun ore ti o farabale olodun ba mi se fun yin amen pe ti wa yi ku se ni to raye nu yin masha allah ama e fi han wi pe e feran olodun e si feran nabi sallallahu alaihi wasallam ogwa won ti won mo kan wa fa loju un pe e se giri afa ko lo kan loju un kan olodun loju allah o ti peju program won ti peju o si jo di ago mejo ale lode kan o si so pode ti peju ko si ku nbe ko si ku nbe o ba te bi tolorun na ni won ti peju nbe kini won se amo me ti farabale yi wallahi ore ti o ba oni kan wa kale olorun o se fun wa amen gugu eni to ba farabale fun mi la ni iseju ti mo fe fi soro yi o da mi loju pe oni ka ba mo laya ti lorun amen e ja so pe allahu akbar allahu akbar eh wi dada allahu akbar eh ti wi dada ko temi lohun allahu akbar afie ni ti o ba da olodun mo nikan ni oni gbolon to bi allah oba to koja wi pe mo binu si allah o se n to fe o gbodo binu allah o se n to fe o gbodo binu allah ko ba ti e wa binu gan so nkan ti binu re o da la ga olodun lakal hamdu maulana ala kulli ni'mati bi ijoba se lagbara to awon eyan tun gbe ijoba lo ile ejo allah era ko bọlọrun ba wa se nta fe ta ni o gbe lo ile ejo lakal hamdu maulana ala kulli ni'mati o ba ti wa mo pe la nbe lo lohun allah ta nke ni ta yin ni da ko ba npa iwo allah akbar wa min jumlatin hamahi qawli lakal hamdu e ma saba wi gugu aye tin ba de wi pe ko si eni olohun o sore fun bi o ti mo ni o mo ko si eni tolohun o ranti bo ba le wo yi pe condition to wa o lagbara to ba se arifin solohun olohun tun ni to tobi ju yin to fi kan lo allah ngba tolohun gba omo lowo enikan o ni olohun iwu kile leyi o se darara olohun ni iwo gangan tin ba gba emi re ti mo gba emi omo tani o mu allah abi idile kan ti won lo le kan na ti won si pare soju ona ti won ba tun de waju olohun won mo tun kawo seyin gojo mo ni allah ko si pe won binu de waju re pe olohun eyi to se yi o da gbogbo en to ba mo pe olohun e dakun alaja ti rin kakirun dakun fun olohun ni seju die yen e je farabale mo ki ikale afawa hujjatu zaman adam allah ayyamahu ti awan ko woni hujjatu tasawuf masha allah ali be ba ti je hujjatu tasawuf o ti je hujjatu zaman na nu masha allah afawa ti olohun fun ni imo to wa fun woni ifarabale pelu imo bo ti le wu ko po to iho ni nbe aso imo ohun na ni iwa allah gbogbo eni ba ni mo ti o ba ni wa asan ni allah ba ti po to laye yi tele mi mo le gbe ati epo rara elomi ni mo ju yin lo ti o le pe eyan kan ti o si da lohun allah gbogbo awon te wa pe yi awon ti won o raye rara nu aye ni won wa farabale fun yin latara iwa yin so gangan won masha allah alayhi
Ọlọ́run ni gba wa lọ́wọ́ yin. Amen. Mi o ni fe gba wa lakoko, mi o ni je kikiki mi po. Ati wi pe ba ti n de lati kutonu bayi. Ore ya e sa na si moto. Atun lo wa si. O ra gbogbo awon mo gan sun lọ́wọ́ ni. Afa yi wa n gbe si mi leti pe baba e lo si mi. Pẹlu yan da Ọlọ́run ni aro la. Mo tun travel. Ko wa le o se ye nitori mo ti book ticket already. Àwọn ni ó yẹ kẹ sí mi tẹ́sẹ̀sẹ̀ dé tẹ́sí ń travel lọ́la tó bá ṣe yẹ wà láwọn yẹ kí yẹ ni ṣọlọ tó mi gan rí pé ó ti rẹ̀ mí àmọ́ níwọ̀n bá àsìkò tí bá fi bá wa sọ̀rọ̀ ọlọ́run ẹ dákun ọlọ́run fàlùbáríkà sí amen kí bàbá wa alkhalifa asheikhu muhammad alqasi ọlọ́run kò bá mi kì í ju báyìí amen ẹ bá wa sọ̀rọ̀ a sì gbó ohun ìjẹ́ ni ọlọ́run nú ọ̀rọ̀ yín masha allah mo lo de kanjo ni afa kan wa fẹ́ ṣàdúrà fún mi ó sì fi 1 hour ó sì fi pọ̀fọ̀ allah ó wá ní ìwọ́ di ọmọ ọ̀hún mi là báyìí mo wá ń sọ́sọ́ kàn mí ni pé èmi dá bàbá mi mọ̀ I know my daddy èmi ò ń ṣe ọmọ ọ̀hún mi là bàbá mi ń bẹ lé ó máa fa gbà wọ́n wá pọ̀fọ̀ fa wọ́n tún wá pọ̀fọ̀ débi wọ́n tún wá pa máìkì ṣé orí sí yóò lè ṣọ wa mọ ni tó wá jẹ pé ọfọ ló tún wá kùtà tó wá ń polówó lójú àgbò ẹ sọ ibi tí babaláwo ti ń polówó fatia ń ta gbangba ẹ sọ ibi tí pásítọ ti ń polówó alkuhan ní tá a bá gbé dání náà ni ẹ jẹ polówó ewu ni káfa mọ sọrọ kó ní ẹ dákun agbára yàsí òka ọrọ ńlá ni àwọn yóò wá hó bẹẹ ni àmọ ìsọkúsọ tó tó láyé yóò sì nígbà tó bá sí ní agbára alukuhan ò ká nǹkan agbára kí wá ló tún fẹ́ ká gbogbo nǹkan tá a bá gbé pé báwa yanjú nǹkan yìí yóò yanjú ẹ̀ débì kan ni ẹni tó lè yanjú ẹ̀ tán náà ni allah ẹ wá bá wa sọ̀rọ̀ agbó ohun ọlọ́run bẹ́ẹ̀ àwa ń kú tọ́nu lánàá náà ni làfà kan bá ní gbogbo àwọn àfáà tó wà níkàlẹ̀ yìí àwọn tí wọ́n ti ya wèrè sójọ́nà tọ́lọ́run wọ́n ya wèrè sínú wo àwọn àgbákò àfà àwọn nǹkan kí nǹkan àwọn nǹkan wèrè ìgbà tá a mọ́ wọn ń wojú ara wa pé ibo la wa já sí yìí báyìí nígbà tó lọ́wọ́ wa ṣe òun àgbà báyìí káfà fẹ́ wa máa sá lọ kó ní àfà ẹ̀ wá ń bí ẹ mọ́ ti lọ ẹgbà tí ń jẹ yín àfà wa lóhun sọ̀rọ̀ kan bàbá wa kan bẹ́ ń kalẹ̀ bàbá sheikh alkuburo nílùú ìbàdàn adámọ́láwọ̀ ayáma o bàbá náà sọ̀rọ̀ kan ní ọdún tó lọ nípa mercaz àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tako bàbá náà bàbá náà wà bọ̀ táwọn ṣàtúnṣe pípẹ́ à ó ń ṣe tí mo gbà lérò ní tí mo gbà lérò rè nígbà tí mc yóò sọ yóò bá ní ní tí bàbá sọ bàbá tó ti wà ní 85 years tí wọ́n kó sí bàbá lẹ́nu òun ti ń wí láti jọ́yì ẹnìkan kò kó sóhun lẹ́nu tọ́ wà gbàgbà ìpè wá fẹ́ mọ lọ́mọ ní mc ẹ wáyà yẹn ó wá tó sí ilẹ̀ wọ́n ní intẹ́lẹ̀ ń sọ láti jọ́yì tí wọn ò kó sí lẹ́nu ẹ tí ì tóbi tó bàbá yìí ẹnìkan kò tí ì mọ̀ pé ń sọ̀rọ̀ intẹ́ ń sọ ohun tẹ́ ẹ bá tóbi tẹ́ ẹ mọ̀ sọ ohun ọlọ́run di ẹ tóbi o mo wá yẹn dára ẹ inú ẹ tún ń dùn lọ́lé ni pé ẹ mọ̀ lọ. Kò mọ túmọ̀ rẹ̀. Gbogbo kò tí ẹ bá wà pàtàkì yẹn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Masha Allah. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ara yín wàláì mo ju owó ẹ̀ púpọ̀ ọlọ́run jẹ́ ara yín gbẹ. Ami da. Kí àwọn afáwà mú kí àwọn afáwà mú kí Sheikh wa Muhammad Tayyib. Adámọ́lá ọ̀yá tó. Afá dáadáa afá aláníyàn rẹ̀. Masha Allah. Ọlọ́run níjà tẹ́lọ́ ara wa. Ami. Sunday ti ń bọ̀ lágbára ọlọ́run àjọ méjìṣe ní lágbára ọlọ́run. Ẹyin ká ẹ mọ̀ wípé àṣàkò dẹ̀ wá wá báyìí. Tọ́. Ọlọ́run máa ṣe lágbára ọlọ́run. Ami. Mo wá kí ọ̀rẹ́ mi àtàtà. Masha Allah. Olólùfẹ́ mi. Asheikhu Zakariya Dino. Dino. Adámọ́lá ọ̀yá mọ̀. Ọlọ́run níjà bàjẹ́ lọ́wọ́ ara wa. Ami. Ọlọ́run jẹ́ ara wa pẹ́. Ami. Kí àwọn afá wa. Mo wá kí ogun ẹ̀yin ulama ẹ̀yin afá gbà ládàá yẹn mo kí afá wa yìí ó Asheikhu Abdul Kabir mo mọ ojú wọn dáadáa. Adámọ́lá ọ̀yá mọ̀. Ẹ̀hẹ́ ọlọ́run jẹ́ ara wa pẹ́. Ami. Mo kí bàbá wa yìí náà mo mọ ojú wọn dáadáa ọlọ́run jẹ́ ara wa pẹ́. Ami. Mo kí ogun ẹ̀yin afá mi mo kí Asheikhu Abdul Kabir. Adámọ́lá ọ̀yá mọ̀. Alimushitaba kọ ni ẹ alistijaba masha allah afa náà fẹ́ràn mi tó pọ̀ kò sí fídíò mi kan tí mo ní ṣe ẹ̀ ọlọ́run wa mi ṣe dáadáa fún yín. Ami. Mo wá kí ọkùnrin mo kí obìnrin mo kí ogun ẹ̀yìn afa mi lápapọ̀ mo kí afa wa tí wọ́n ń darí wa látàárọ̀ afa náà ní làákàyè tó pọ̀ ọlọ́run nípa làákàyè. Amina. Alifuhumi agbọ́yìn yẹn pọ̀ ọlọ́run nípa. Ami. Mo kí ẹ̀yin ya mi asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Wa alaykum salaam wa rahmatulahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أفا والمنصوري أفا دادا أفا لاني يريمكي لاني 20 minutes بل يانا لون توبا تكبه أجيما ما شاء الله أنا لا في بارا وصورو لون كونا وسي لمكبه أنا نويكبه أي تنبهي أقولو قوة تنبهنوائي أن شريكي الله an sere kere ere to le da emi eyan le gbodo la nse ki wa le re kere ki le re to le mu ni ko eyin solohun no o na lolohun so fa nabi wa muhammad wala tamudanna aynaika ila ma matana bihi ila ma matana bihi azwajahum minhum sallallahu alayhi wa sallam wala tamudanna aynaka ila ma matana bi azwajahum minhum oninu aye lo nbe awon eyan o ma saye legbe re allah awon eyan o ma gun oko legbe re awon eyan o ma kole azwajahum minhum oni ran orire la awon eyan o ma gbe se legbe re o azwajahum minhum a mama je ki oriire enikan fo lori Allah mama ba won le enikan azwajahum minhum mama ba won fi aye alaye wi aye re Allah ere gele ni ore mi so emi no so idire o ya ni o Allah ere gele ni inti lagbaja se emi no se ewu teni kan gbe ti o mo wi pe o ngbe nkan kan enikan o gbe yo si ma gbin Allah wi pe enikan de be ko damu ko tun mo pe wo ni damu o wi pe enikan si ri ni wohun ko tun mo pe iwo hun ni o gba wa fun wo na azwajahum minhum opolopo ata nbe laye nisin a n le eyan sare ni elomi gan ti koja bus stop aye re Allah o ti wa sare koja bi ti olohun ni ko rin de ori ri elomi gan o ti wa ni sakani re ama n ti o je ko won ipo ori re wa sakani ohun ni pe o fe da bi enikan o fe ri bi enikan olohun de ti da onikaluku wa pelu kadara ototo mashallah ali ijo to ba ti dele olowo to ba ti ni olohun sare na mo wa yi a je pe mi o raye wa o raye wa allah in to ba ti ni ko so fọlọ wi pe eleyi na wu ni mo fe ni allah nitori wi pe bi won ti ri are ni wi pe o raye wa nitori n to ni enikan wa nbe ti o ti e ni abo n to ni azwajahum minhum zaratal ayatid dunya o de appreciate n to ni te ba re ni ti o ni nkan kan to ba appreciate n to ni yo ni fokan bale e si ma ri dunu loju re e mo wa wo pe kini n du elenu in to dunu na ni pe ko fi aye re wi aye nikan Allah o gba igbaye to n gbe igan na laye to da mashallah ali in to ba ku ti o ba ti ni yo ma sare e Allah ohun ni se opolopo wa fa nisin ka fa duwa fa ko ma fi aye re wi aye elomi odoju agbo omo yahu nawo lo fe ba nawo ba kan na kai o je gbese ti o po nitori nko mu yin ototo ni mashallah ali awa fa kan na si nbe won se yahu awon ni another income to legit to ba nawo to ba lo nawo bi re o te o dele o maronu o po laarin awa fa a mo fe se bi enikan a mo lera wa lere gbogbo a n ge ori yan e a n se gba a n sawo ko si n to bi to koja wipe won o je koju won gbebi kan ni Allah eni toju re o ba ti gbebi kan yo riri kuri ninu aye yi nibi to ti ma ri omo 14 years oko 50 million nidi re to ba ti wo lo tekun na o omo 15 years to ti ku Allah to ba ti wo lo si hospital o ri omo 15 years nibe mashallah ali iwo de koja lara years yen kankan si se o Allah ere gele ni ko ma fi aye re wi aye alaye o si ere sa Allah ko de elomi to tu wa n fi tori e sare gan o pada wa wonu egbe ton o wa ri pe ko ti e si nbe rara Allah
elomi ti nigbagbo nu pe gbogbo en to ba ti da fun pata o wa nu egbe okukun yo wa fi tori won lowo nu egbe to ba de nu egbe yo wa ri pe won o si nbe e ti ri bi to lowo ti lowo ti pada wo pe e da kun se nti mo fe fi tori e paka mi na re no nta ba ti ni a ma ri ni pe ta ba ti ni tan ati ni gbogbo nkan ni ta ba ni tan a wa ri pe amo nkan lo tun ku leyin re no to ba ti lowo pa leyin owo ko si nkan kan mo to ba lowo o tun ku bo le ni ose ni bo Allah e wo lowo bi won ti ma sa fun emi won mo wa ni Abuja ni around December mo January 1st masha Allah awon ti won wa n kaduna won ni baba afeja albaika yin ni kaduna wa ni mi o dani ati wa kaduna amo mo gbo pe kaduna ta Abuja won sumo ra won ama pelin yan olohun in wa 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 airline ka ki pe kin book ticket mi wa ri ngba ni mi wa ri mona bo lati wa se bayi won ni e wo train abi moto ni e da eyan da mi bi moto Allah ona Abuja si kaduna ni ati ngbo pe won ji awon eyan gbe be ni e ba moto ni egbe enugo e ni bayan be won la fa nsa ni kun e da ko je ngbe mi mi sa Allah ti won ba yin bo soke to ba la fa nsa da kun sa awon olosi won ni oduro to ba ku to to ni accurate fa no wa sa ah ah bo lo ti wa se bo lo ti wa se afa gbodo gbon fun ra gbodo gbon fun ra owo agbo ni ki jan mo afa kan ko ma so pe awon jan mo saanu wa ti o ba saanu re saanu ara re wa si ma da complain le won lori all the time en to ba tin da complain lori society abi lori family abi lori boda re abi lori enikan iwe eni bi oni tesiwaju nu aye Allah na complain yen lori ara re bi pe why temi nu o sise karakara Allah why ti mo ngbara le won why ti mo nigbagbo nu bi pe ti mi o ba ri won mi o le je nkan sagiru yatinu buliki baro wa ni ko si wahala e buku ticket train bi ti wa lo nbe ni pe ngba ton wa buku ticket train tawa de bita ti wo train wallahi tallahi gbogbo awon ti won je alagbara ni Nigeria yi awon ti won dari wa awon ti won ni security to bu haya wa ri won tawon na wa park moto si ibi ti won ti wo train pelu security on wa park moto on wo train Allah won be pe why ti won o gbe moto lo si oju ona nugo won ni awon ati security won pa won danu Allah won ti tobi tohun to ni eni to ni ibon leyin to ni awon taya awon ki won tun sa o ja pa ta ba de kaduna awon security mi o tu wa pade won nibe pelu moto mi ta ba tu fe ku ni kaduna fe pada Abuja won tu wa pick moto won pada Allah be mo tu wa pe ah iyen ni pe leyin owo tun kun kan ni masha Allah ali ere kere ni ko ma ba won fi aye re wi aye enikan Allah beni kan ba nso fun won wi pe awon egbe re mo tin ko le won mo tin ra moto mo ji o le o lere kere nitori wi pe ibaje teni kan se to di olola to di olowo ni di re iwo le se to si kan ku se won o Allah eni kan so olosho o si ko le di re o fun moto nbe wala won tun fun moto ndi e masha Allah eni kan si so olosho akoko ti o ko se bayi gan alawin lo gbe to ngba ti elomi o gbe bayi HIV ni sagiru yatilu buliki baro Allah adawo meta lokan won nikan in to bakadara enikan lo o le mo bakadara ti e lo awon obi na a mo fe ti omo nti kuti ayin gbere tin se yahu won na lo se yahu ayin gbere tin ni nkan bayi won na lo ni ti kadara omo yin o ba wo mo yahu te ba ni o se ohun ati laptop won o pada joje bi ara won gbeyin ni Allah anything te ton po owo jade fun ori re ori olowo ni tele o masha Allah gbogbo nta ba nse patalaye teyan ba ti le nso si tin die a je igbe ona re ni afa mi to ba mura moderate to detail o ni bi to detail lo inu awon afa to je corporate afa la afa wa dinu nbe adam Allah ayyamo but iwo to ni bi to be detail lo iwo na wa ri pe afa kan detail won wa lo ra suit to e mo bi pe o lo ra nkan ti o need eh o lo ra nkan ti o need o fe wo lo le keuro le baba to lo da pelu kamu ga dada la baba o jo ta sohu adam Allah ayya la baba al mansuri ma sha Allah alayh so ba mo ga ba e si mo ji won wo pe awon le mo da kuko ama imura mi to ba mura mi won ni bi to mura yen lo
bi won ba mu abe o ni bi to mu lo Allah ore ere ga moto won la yo lo ga moto o ni bi to n gbe lo ni awon to ba tin le ga wa eh la ba ya se bayi ni o godo se wu e eni ka ra le si 50,000 o ni bi to wo lo ko wa ra le si 50,000 o wo lo arin oja pa to lo wa se le si wa ko so o ba ya le si wa ya ere gile ni ko ma se pe ntani kan ba ti se ma se iwo si tie se nkan ti o ba munu re dun yala o munu awon eyan dun abi ko munu won dun to ba ti munu olodun dun iwo ma se lo sagiru yatilubu likibara je ki dun re je ko pataki si o gbogbo nkan lo masha Allah ali ina peace idun re o lo mata ju eni ti lo oni tori pe omo kekere afa wa akod lo anko re ye ti lubu likibara omo de fe dagba omo de o be je ki mo pe o fe dagba wa sheikun wa dala o soguro laila na mo ni awa agbalagba te ba pade wa lo de ko mo awon ni wo ko wo lo laye ni se ba agbalagba ka ba ko lo omo ike wo wo pada baba e wa nbi e wa nbi owo ye e ja pin nitori pe awon mo de si ife dagba kia kia Allah abe duro di asiko pe o ti ba to dagba awa gege pe lawa ti dagba se ba mu ra te ba lo de ni bayi e ti pade awon mo idadi o wa ku si agbada la la e ko ti ma kunle fun pe salamu alaykum alaykum laza o wa wu anu ma so wo la la o ti gba te ba to lege to ba pa awon leke yin le pade wa sheikun wa dala o soguro oni agbalagba na wa fe domode Allah e ri pe aye yi gan ko yeyan omode o fe ti agbalagba agbalagba o tun ba wo pe eyin omo yi eyin lanfani Allah e wo kolopo agbalagba tana anfani ta wa ri je loni won ori je mo ori social media o gbon gbo won be ayi be ko masha Allah ori radio o mo awon o lawon opportunity ta wa ni nisin yi mo ngba ti mo lo se wa si ni Ivory Coast ngba teni ko wa so ni ah omo keke si lo lu mo ti won lo won tun pe won wa si ni Ivory Coast won san wo plane re ni o ni won san alu atabo na ni o ni baba a lo nkankan anfani ta ni le yin o ni lana Allah anfani ta wa ni loni ohun le yin o ni beyin na ba ni e no tun de be masha Allah ali anfani ta ni nisin ni wipe baba tin so won ni ayi bayi won si mo gbo nbe masha Allah awon ti won si gbo won yin si mo pa awon ta gbo re e ja ku gbe wa e ja mu lafa wa ka gbo live ama yin ba ti kejeti nikan lo wa afa ti o ba tu se kejeti gan yo tele Allah wakali yabutegi amalao nlo ai laju ni se ka pa ka ti ma ko lo ikiseti asu re ti lo lo sori social media lo sori Instagram lo sori Facebook lo sori YouTube gbogbo nti kejeti o se fe pata me ta o se fe laarin ka dujukala wakali yabutegi amalao oni eni ti o nise ohun wa se ohun sukun se pe ko si se lowo mi yabutegi amalao ohun wa se wi pe ko ti e fise lo emi na afa mi na be to na wa ode wi pe ko ti e mo pe mi na so de e mo gbo o wazu amali bi idajira oni amelo mi wa nbe ohun wa nise ise ti wa su Allah eni kan wa se eni kan de ni ise ti su mi Allah ngba mi ta na ba joko le awo pe Allah ah awon le la n so pe a n wa ki o ma pe wa lo tun lo si o se won ti fe pe wa se le se bayi Allah ngba ti a wa ni ko to la ni olode wa so fun wa pe ise ta n se ise Olorun ni mo ni be ni ise Olorun ame mo fun wa na Allah baba n gbadun ya n gbadun e jo mo yo milik masha Allah ri e mo lu afa pa o kulu wa la o ten ke fa fa o odu o ama ida e ja je shawama pepe kodo to shawama e ja je pizza pepe na ke do ma bi kulu wa la o nje si wa asu enu wa ku for da ke jade ah hariri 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 to yin gba to nbe laye o wa rabbul mali fi tabi awon yen won ma gbo ni ohun ani won ani recognize e ma tin be laye o no de wa lo to wa bere si ni yin enikan to ba ye kwalo ba fun la mo afani ati de ni de wa gba elomi ni eti ni wa rabbul mali fi tabi e appreciate kan gba ti ma nbe laye masha Allah ali e ma appreciate gba to ba ku tan awon yen ni to gbe yo ma wa bayi bi gba ti o ri wa ni ta ba lo to wa ku tan jade mo ti odun akoko to ko lo se wa si ni ku tan to lo se wa si ni Kano Kaduna Abuja ori tele lo so Allah wa rabbul mali fi tabi o le to lowo nbenu wala
wa fi tabi mani futakora ti o tu lowo na o na tun benu wala Allah olowo na o ni simi bizani ti mo mo robu ju ladugo olowo na ni masha Allah ale bi o le kan ba kan le kun talika bi wa wo film ni to abo wa jeun e so bi ta mo ko ba ti lowo bu talika an ko ba gidi awon le kekeke abi ona wo nkan o mo bi to na we si ohun ni ama wa am to ba gegegegege ton ben mu real life yato sinu film olowo ni won wa lo won mo bi ton gbe olowo kan be alaji wa kan be won ni won ti wo bu awon nu aye yi nisin o ti le mo da 50 times Allah mo ri 50 times ba o se ah ba o le se wo kan ton wo bu ba yen ada awon ton show ni awon no wo ran Allah won kan show mi na ni 50 times ninu aye o le si lowo e wo wala olorun wa mo ijo to wa secure are to won ti bo ti secure are to won ti wo gbe ni 50 times Allah talika ti ohun o wa ni na ohun o ma break ati ohun na sere to o lowo lowo o lo fall in love nibo o pada fall out in love ni Allah se ife kan be money ti o ba so won be money owo ni fe fi mi masha Allah bi o ba ti so ma emi ife ti lo ti pe ife ti ku masha Allah kulu Allah ologun ti won mo kesi fe lara wazuli auladi munzaiju oleri to bi ma munzaiju to ma wan fitina re yo ma ni kini mo bi mo fun ke wa talibun qadim fatara o ni fitina gugu eni tin be laye pata amina e se ami dada amin e mo we ni to bi ma o n complain legbe ni ti o bi ma wa talibun qadim fatara en to wa bi mo wa mo ni ologun ohun ni o fe mo ni wahala ti e fun mi lo mo ni wahala le kan soso Allah e ti le mo so ye pe ah abiku emi o fe abiku ni olohun ti e fi abiku ti e fi dan mi wo kan ti e pe mi na loruko omo kan kan ti e pe mi na loruko omo kan omo teni kan so pe ohun o fe leni kan so pe ohun tun fe ohun ehe wa ma n fa konda li jamal ashaka o leni ti o ba wa fine ere ti o ba fine bi a ba wa lo suri shaka yo wa suku pe ah ti o ba fine bi dino Allah ti o ba fine bi a ba wa afa wa list java shaka yo mo wa su pa ewogo bo ti fit afa yi shaka yo mo aka ba mo pe kile te ni o fine wa kamu yashiku allazi buiran o ba ba wa ewogo won ti re wa me ba wo en ti o ba fine wa ni olohun e ti ti mi o fine en to ba fine ju na ngba mi na ohun to wa ni olohun wa la yi po Allah njo to bi yin ba ti gbo kan le wa re o ti je tan nu o masha Allah ali nitori wi pe nigba mi nbe obirin to bure wa ma nsaju obirin to fine koko masha Allah e bi nbe kinidi kinidi nitori wi pe ah trust yi to fine ju hmm a fe n to da ama a fe n to da ju masha Allah a fe n to se ki mo pe ama a fe n to da ju ama n to da ju yen a fe kan yen lale to ka se nu ise ole ma fe won to yo o to be ni e ati so fun e a fe gbe n to da sile a ma fe mo je to e ba we lu bayi o to ni yawo ti o gbe sile o to ni ti o mo jije nta Allah o ma ni e gbe mi wole ni mo wori mo wori mo wori ah agbe sun ni wo iran meta si lo birin masha Allah agbe sile nbe hmm o de bayi agbe sile ta agbe sile yawo hmm agbe jule nbe to agbe sun wa nbe Allah afa mi wa re bayi ah awon lo be ni agbe sun ju agbe sile ayo kan yo de ni agbe sun 99 Allah wa yasiku li mariu munyazima o le ni to gun ba fomo lori mi ba gbe po ninu wo si mo baje pe ah mo ti wa gbe po yi wala yarita muntasira en to ba to wa gbe po kini na binu re ba ti ndun die aya go tumo wa ja aya fe ni to ba mo ti je po ki ya loku njo mi be awon no so pe baba e mo wule lowo asiye ti da ba mani ah olohun lo pe wa tolohun ba lohun pe wa mo nko Allah abi ise tele mi ise tele na ni o yo si mo se bo ti ise tele ayo de ni alaagbo mo ase ni ase lo wa nu oro jala bi to ba nse to ba gogo gba dakun gba gbe penu mi dun to enu re lo dun gba mi te ile o si da o si pe yen mewa fine mo ye gba iwu ise to nlo fun tele o si lo se un ko si ni mu won Allah o de fa o mo tu ni afa e mo wori ma pe yin pada o wa re ti call fa to ba ya fun ara re o pada ju fun le pe o ra pe o wole o tun fe wa olopa tun mu ko wole ko ni wole mo
nku ta ma se pata to ba bi nkan fun wa ase olodun ni allah mo so wa nisin gugu ansha allah akbar se be na lowo na wa du to ni allah so du to teni kan ni en to ba ti wa de po giga na e wu ma tun ma ba ohun na allah bi eni to fail yo ti ma banu je pe mo fail en to ba tun wa succeed na yo tun ma wo pe bo la se mo ri kini se lo fali aruma al aqida ti mo de airport wa bijan awon to wa pade mi si le 30 allah mo wa suku si sale nu mi bi pe e da se le yo ni je ikona agbamo allah n to ba le mu ata tu je sara ati ti atu je de lu onilu mm awa di jo wa nbe si ni pade wa le po to wa lu bandiri to ka wa ni eto wa ni eto wa nbo baba mi gba wure ni allah eni to ba ti lu ola ti baba re o lo ko fura o nitori bi pe yo ra dawo ti baba re ori allah yo ra dawo ti baba re ori o ko do wa se pele pele lori e ma sha allah aya do ma wa ja aya do ma ja yo tun ma nireti nu olohun pe a olohun oni daru amaya re ko do ma ja ba ti wa nu ola to ba so pe a awa ni iwo owo olohun ko ni allah olohun to le te green to tun ma te red to ba wu ese awa so gbo awon olowo to olohun ba fun lowo to ba na wo problem o gba wo yen lowo re allah awon lo si afa o ma satlatu fun won yo ma ko mo won ke won toju afa yen yo ta ba broke o ma pe awon afa kaakiri emi mo so onijala bi abijan mo ti o ba ti mo pe afa ejo esenda kati sin e je nfun yin lo lalai ni soro iwe eniyan o ti confirm to nu gbagbo allah gbo enjo mo muslimi ko digba te ba to ni soro ke to mo fi nkan ranse si wa masha allah ni te ba fun wa lo yi loju boro a gba pe lagidi o masha allah pelu pa lala sin akara 99 o ma la la si ka kiri to nigba te ba le sowo ope directly e mo sowo yen indirectly ni o allah eh to ba pa ma le meta o si ma send di photo ran kun mi si o to photo ran kun mi no ma send di si o wo ti wa mo paro aso eja toju awon afa dada afa to ba fun ni nkan dada afa mi awe nbo afa mi en jade pupo e gba so afa mi e gba batayi wallahi nkan mi le mo ju 25 lo wallahi afa yen o le lala si olaye nibo to ba lala ye gan gan yu yanju gbogbo nkan to ba ri pata lutu alahun yo fowo e yanju e ko ni so fun o ti e to lori facebook eni ti o mo yan ri yo si lohun lala si yen 99 yo si ma ri na si yan ko meni yan ri o si ri na si to ah yo ba jare lo isa mi ja ku le gbon mo laye allah ah won ba de bi ko won tun gba afa gan allah ah te yo godo jare o birun ba pe lori irun adewu boro ba pe ni ku adoku ara ka soro ni wa ba ko wulo feti ya te wa ni o